èmi àti ohun mẹ́ta ọ̀tún mẹ́yọ̀kan olúwa bá sì pin. àmọ́ gbàgbé pé ìdá mi méjì ni òun náà yọ̀kan yín náà lẹ́yọ̀kan kábíyèsí olúwa mi o. kàkà kábíyèsí ọba pẹ́ lórí ilé lè ní lè pé bẹ́ẹ̀ ṣe fẹ́ pín wọn. kí ló dé. ṣé àmọ̀ pé tó wá ganu sí bí kì í ṣe kan tọ́tọ́ sí wa o. sọ́jọ́lẹ̀ lè bá ńlá kú bàbá rẹ. kábíyèsí kì í ṣe bàbá ilé rẹ. onílẹ̀ ni bàbá rẹ wá ganu sí. sẹ́mi kọ́ ni mo sọ bílẹ̀ yìí ṣe jẹ́. kábíyèsí olúwa mi. ọ̀tún kábíyèsí. ọba ìlú wá ganu sílẹ̀ ìlú ṣé ọba ìlú ò ní tọ́ sí ilẹ̀ ìlú ni. kábíyèsí abábakú ni mò ń bá wí. abábakú ló wá ganu. mi wá ganu sílẹ̀ ìlú. ọ̀hún ágíù pẹ̀lú orí adé ìwọ orí efó ló kà dá fún bàbá rẹ láyé ó ti wẹ́sẹ́wẹ́sẹ́ gbogbo. sọ gbàgbé pé ọba lónìí lẹ̀ ọba lónìí gbogbo ni. kábíyèsí ẹ má bínú èmi kàn wò pé bá a ṣe wá ganu. ọgbọ́n níwájú ọba aládé àbáwọn ọba tí máa ń dé kórí ọba gbòfò ló pé. kábíyèsí ẹ má bínú kábíyèsí lọ. gbọ́dúdú